mo wokun o ekuro odun akuri alaja odun mo odun ma ba layo a ma mu iku se a ma marun se e ma wo no amodim kaka dikuku atutu mo ro se to bele ga bi mga mo fe abere odun mo pẹ̀lú òwe torí oni na ọ̀pọ̀lọpọ̀ ni oni mire mo pé ìyàgbà ní òwe àmọ́ ní oríṣiríṣi òwe òwe ni àkọ́kọ́ pali ní ọdún tuntun ohun kí ìyàgbà wí a ó ní un kan lepo kété akan leje oni un kan lepa òkété akan leje ọba ní òwe ngojoru eleyin wona ọba mna rí òde tí gbogbo ayé ń bá gbọ́ ọlọ́ba hàn mọ́ irin fà tí ìyàgbà fi pàrọ̀ òwe mọ́ ń jẹ́ àmọ́ lè parẹ́ ọdún máa yábọ̀ wín ẹ ń sẹ́kù ẹ ń mójú hunkun ẹ ń màrà gbà wẹ̀ ọlọ́run ràn yín lọ́wọ́ ẹ ṣeun.